won se ba kin to wole o ewure to wole si ojuba o di mumuso aguso so wole si ojuba o di mumuso ebi omo yin mo se ba kin to wole o adase ni won omo ibagudo won mo iba lu bikin osan bikin iwo lo ko jare nile aye iwo lo ko je gbon nile aye ajigba ko ogun ko iwo lo gbomo lo sile ka fi ma lo ogun lojo kinu olupa ni sawo si won lode elewe gbodigbo isa won lode lu gbodigbo ebe kele si mba si ja emi o sugbe mi ya je bo lobi tutu e je ko ma je fun mi ase ori ta si wo ibe oju yin oni fun eni te fi ngbo mi esi yin oni da na wo si pa pa ise emi te wa loke okun gbegbe okun gbe soko e ni gbo soko wa je ase e ma ri sona ni ji mo yin ase kini mo ni ke wa wo kini mo tun gbe afun yin le ni o e ni mo tun le ni mo se ba nse nkan si mo tun gbe ale ni ohun la ma pe ni iwulo eja ojiji apa keji awon kan si apeja ojiji ojiji po wulo repete awon kan o si emo iwulo e po repete ki na pe leja ojiji ohun le wo lowo mi eja ojiji ti mo pa aye ni mo pa nsin ti mi ba pa eyan le fowo kan te ba nu omi te ba le be se bayi o ma shock eyan ase leju ma ni fun ni ta lo yin bo pe ni electric fish ohun ni o ma shock eyan mo ti pa nsin nsin ni mo se le ma fowo de fin bayi ni mo se le ma fowo kan bo se won mi ti mi ba pa mi to be o mo se pa adura wa mo agba o ese nje yin ti e mo pe a tun le lo eja ojiji fun ise aanu boya iwo to je pe o leyan legbe oni family to je ko ran e lowo to si e ri si e ro abo si e bere fun ran lowo lowo eni keni ti won fi emi de mi ti won fi ola dola ti won si e ran si e aba won te ti jo se ri to e pe kon ma ran si e si lere to ti e ran si e boyo si e so pa go won gan wọn tún ní màmá rí ẹlẹta màá pè ẹlẹta òkè má wọrí màmá ọhún ní pè ẹlọ òun là ń pè ní ká ní àánú lára ṣẹlẹjà òjijì a tún lè lò fún iṣẹ sí àwọn olóore ńláńlá tí wọn tún fi rántí wa àbá àwọn kọsítọmà ti ẹsẹ ti gbéṣẹ ńláńlá fún ẹrí wọn sí ẹran sí ẹmọ sí ẹgbẹ wọn gan wọn ẹgbẹ ẹlọ a tún lè lò fún òun náà bó la ṣe fẹ́ lò ẹ tẹ̀lé mi ká lọ ẹ lọ́wọ́ ewé oríjì tó jọ ni o ẹwà ewé àánú ẹwà ewé awẹdẹ odi mẹta ṣàwéré pèpè ewé ẹwà ewé ṣàwéré pèpè á pè wọn wá ṣé ẹ bá pè wọn wá ni ewé àtẹwọgbà ẹ bá mi wà ẹtẹwọ ẹgbà owó ńláńlá bẹẹ mo sọ fún yín ewé àtẹwọgbà ẹ fikún ẹwà ewé àjẹwòbalè tó bá jẹ pé ẹsẹ ẹ sí níṣòro kan lára tolùjọkọ bá ṣe yín láàánú tẹ bá ti fi ìyẹn kún ìṣòro yẹn kúrò nílẹ wọn á ṣe yín láàánú ewé sì mo kà sílẹ yìí ẹ kó sódò ẹgún ẹgún kó kúná dáadáa tó bá ti wá kúná ẹgbẹjà òjijì ẹ fi sínú odó ẹgún mọ ẹgún mọ ẹgún mọ ẹ wá tọjú èpo ọgbọ níwọnba díẹ ẹ fi sí tíṣẹ nǹkan bá lè dáhùn dáadáa tẹ bá ti wá gun kúná tẹ lẹpọ tẹ yín lọrùn dáadáa tó bá wù yín ẹ lọ ṣe dúdú ẹ fi gùn ìta àmúṣọṣẹ ọjọ ọṣẹ àbúrò tó bá sì wù yín ẹ lọ dáná so tó bá wù yín ẹ lọ ṣe lọ́ọ̀tọ̀ṣẹ funfun ẹ ní ọṣẹ wáìsì ẹ lù ẹ fi gùn tó bá sì kúná tí ò lè gun yín lára mọ ẹ wá kó sínú ike wáìsì ẹ yá bá mú owó ẹyọ kan calories ẹyọ kan ẹ fi gún ọṣẹ yẹn lórí ẹ gbé pamọ lẹyìn ọjọ méje ẹ bẹrẹ sí ní wù ẹ rí wípé àwọn tó ti yẹ kán pè ní fúnṣẹ òjijì yóò bá yín máa jí wọn ni wọn pè ní fúnṣẹ àwọn tó da ní fámìlì yín tó yẹ kán ṣe yín láàánú tí wọn ríran rí yín wọn á ríran rí yín ṣùgbọn ẹ má gbàgbé ẹ máa lo ṣe àtúndì àti àjẹbù bí mo ṣe máa ń sọ fún yín àtúndì ìdí tó wà lára yín tó yẹ kán ríran rí yín àmú kúrò rẹ àjẹbù iṣẹ tá à ń fúnra wa yìí aráyè ìṣiṣẹ ẹ máa lo ṣe àtúndì kẹsì máa lo àjẹbù kẹtò lò ẹ ní iṣẹ rárá iṣẹ tẹ ẹ bá lò tẹfẹ wọ yẹbi yẹ ṣe aráyè ṣiṣẹ ẹjẹ òjijì ẹgún pọ mọra kò jù bẹẹ lọ ewé sì mo kà sílẹ yìí ẹjẹ òjijì èpo ọbọ ẹgún tó bá ti kú ní ẹkú síkè ẹgbẹ ìpamọ lẹyìn 7 days ẹbẹrẹ sí ní ìwé ajáde lẹnu yìí pé àwọn tó ti gbéṣẹ fún yín rí tẹ ẹ sí pèpè tí wọn dáhùn wọn bẹrẹ sí ní pé ṣàwéré pèpè ajẹ kan pè yín á pè wọn ewé ni
ase eledumare ni aje la ba ngun ta nso yi ka se ko si debe gba ta wa ti se kan buruku ta le ri buruku ise ibi owo temi oni ba won se o owo si e nde kan gbe ti se owo ti e nko ma gbo buruku ase ogun to ba ti da e ma ba ni se n to ba da e ja ma se e ja tesi waju awon alaamu to e kan sa nu e won a rinan ri e nitori kini sagwere mi ko to wa nbe a pe won wa fun eja ojiji a lo ma ji won ni ewe oriji to ba ti ese won a je kon dariji e ewe anu si wa nbe won sa nu e so mo ni ewe ko wa nbe ewe atewo gba bawo lo se ba ko gbe ko mo ra won to wa ntewo gba nkan to da o ntewo gbo won lala wa tewo gbo won lala se ni ni apa keji iwulo eja ojiji ta ba se nlo a ma je fun yin ase ta ba se fun yin yo ma ba mu ase adura wa gba ase e le fe pe mi sori ero e ba ni soro mi ero na ni 0703323 1022 o si mobile ra sare lo so ti de 0703323 1022 ero e ba ni soro mi ni e tun fe pe nsin oni WhatsApp number mi jade WhatsApp number yen e ma fi pe mi e kan se voice note si be fun mi temi na ba de be da yin lo WhatsApp number na ni 0903334 8232 e gbo na le kan si WhatsApp number ni mo pe fun yin 0903334 8232 ta lo ni ko si we ma so fun yin pe ewe nbe bi si gba to ba ti se bo se je kan se ogun ti o ba je ewe ni o pe ere se mo ka sile fun yin tutu ni o e ma le we gbigbe o yo je fun yin o se ayo ni mo fi yin sati dun te ba so pada bo ba tun ba yin ayo ati dun ase gba gba ase ojo owo ni ojo ni o ma ni ase